grass is greener where you walk. Let me tell you this thing, you know. Bah, take on the phone for night, enjoy the pie. Can I pass? Can I change the match? Change one touch. Ha, sir. Persuasion. Abadi. Change the case. Change one. What's it up now? Drop out. Where are you? Drop out. Where are you? Enjoy with it. Drop out. Drop out. Rubbish. Enjoy with it. No. Drop out. No. Drop out. This man alone. No shaking, no pop. He dey mad. Shanga. I drop out. You know, Shane, we go to rubbish. Both of you guys use bio the rubbish in ourselves for here. You know, for now. We are follow me. Follow me. Follow me. Ilé ọ̀dọ̀ wọn rí àbí? Bẹ́ẹ̀ni. Ẹjọ́ madam. Madam má bínú ẹ̀ mọ̀ mí. Ẹjọ́ sẹ́yìn ni ìyá ọmọ tó fọ́ lójú ẹ̀ ya fọ́jú. Ìbílẹ̀ dẹ̀ ń gbé ilé ọ̀dọ̀ yín rè. Àwa lọ́nà jó di bíbá yìí. Mọ̀ mí. Pẹ̀lú màá jẹ́ tẹ́ bọ́ọ̀lù tí mo jẹ́ èmi ni bàbá àánú chief. Kúrò lánàá ní kéré àná fún. Ẹjọ́ madam. Tọ́lá náà. Ìkẹtẹ̀ mọ̀ pé yìí ni ẹ má bínú. Èmi èdè wa kí ṣe yẹn pẹ́ o. Ṣe ní sùúrù fún ayé. Èmi ni ìpẹ́ lánàá yín. Bẹ́ẹ̀ni àbí. Bọ́lá pé dẹ́gbàlagbà ni òun wọn tẹ́gbẹ́ sọ fún mi. Ṣé bẹ́ẹ̀ àti ṣe wà sẹ́lẹ̀ jánà mi ẹ kọ́kọ́ ronú pẹ̀lú orí ara ìwọ̀n sẹ́lẹ̀ jánà mi ẹ ṣe wà. Ọmọ yẹn fọ́ lójú ọmọ tó sẹ́kọ̀ ọmọ ẹgbẹ́ afọ́jú ẹgbẹ́ láti fọ́ ni. Ìran afọ́jú bẹ́ẹ̀ lọ́mọ owó náà. Ọmọ yẹn wá rí ilé ọlá. Ó fẹ́ dẹ́bìtì àyàtì. Wọ́n á sọ fún pé ẹ bá mi fún ọmọ yín ní wọ́ọ̀nì. Kó dẹ́yìn lẹ́yìn àánú ọmọ mi. Mi ò fẹ́ sọ́ọ̀nì madam. Mo ṣe wà ní ìkọjá wa. Sọ ń gbọ́ mi sọ kó lọ́mọ wọn lọ́lọ́mọ àdúgbò yìí. Ẹjọ́ mo sọ fún mo bẹ̀yìn ni. Because ọmọ mi ò lè fi afọ́jú. I don't know. Bẹ́ẹ̀ oníkan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ rò fọ́ àbẹ́ ṣe nǹkan kan fún ọmọ mi. Tóbi pé kò rántí ọ̀dọ̀ mi mọ́kànlá pé ìfẹ́ tẹ́ ló máa pa ọmọ yín o. Ẹjọ́ tó lọ lọ́hùn. Mo ti wá rí sí pé tó wá ní tẹ́ ẹ wò yìí. Láwo tọmọ mi kó fún ọmọ yín. Ẹ ń gbó lọ́wọ́ ẹ̀. Tẹ bá nílò afọ́jú ẹ mú ẹ̀rọ pa fún ẹni kò tọrọ bára lọ sọ́dọ̀ àwọn tó ń tọrọ káàkiri. This is last one madam. Ẹ sọ fún ọmọ yín ẹni fojú sunkún ẹ o. Ẹni sunkún ọmọ yín o. Àmì àtẹ̀yìn náà níjọ sunkún àwọn méjèèjì. Tí ọmọ ẹ bá tún next step láti délé ọ̀dọ̀ mi ojú lọ fọ́ o ẹ sì á lọ sí. Wọ́n you look very well. Anytime tí n bá ní kó wá sí báyìí ẹ sùn ní. Mo ti gbọ́. Bẹ́ẹ̀ pé ṣe fẹ́ ni a ti gbọ́ kò ní kò tó gbogbo yìí. Mo ti gbọ́ sá. Tí ẹ̀ bá wá ẹgbẹ́ ilẹ̀ máa fẹ́. Ọmọ yín fẹ́ máa orílẹ̀ ọlá fẹ́ rajúmọ́ lé ọlá. Ọmọ tí ò lọ́wọ́ máa kó fẹ́ yìí. Ó dà pé àwọn tó fi lè fi ránṣẹ́ tó ránṣẹ́ ìwé mi ò fi gbẹ sí owó yìí. Yọ ọmọ kó máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Kò sọ̀rọ̀. Tó lẹ̀gbẹ́ wọn làbúrò. Kò sọ̀rọ̀ ó làbúrò kò sọ̀rọ̀ rárá. Ó làbúrò àbí. Kò sọ̀rọ̀. Ìtọ́sẹ̀gbẹ́ máa padà sí ẹ láti bó ṣe wáyé. Let's go. Aisha. Tẹ̀sí gbọ́ báyìí. Tẹ̀sí gbọ́. Ẹ mọ̀ pé tẹ́ ẹ ṣe. Ìdìbò wá di ìyá afọ́jú. Ìyá afọ́jú. Ìyá afọ́jú. Bẹ́ẹ̀ sọ fún báyìí. Èmi tẹ̀ wù pé ìwà dájà àti ànúlà àtàwọn mi mọ̀ pé kì í ṣe wà ọmọ mi pé ìwà mọ́ mi ò lọ́mọ. Àpá kò tiẹ̀ wá. Ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n máa ṣe lọ nínú. Lówó orí mi ó ti sọ oúnjẹ kan. ọ̀rọ̀ dájú ó dẹ̀ ti ó jẹ́ kí n máa ronú ó ń ronú dájú mi ò fẹ́ kí n fẹ́ ire ó lè nífẹ̀ẹ́
rí ìtẹ̀sọ̀ pé ẹ fẹ́ sọ fún ọ̀gá pé kán dá mi dúró wípé magi tí mo fi sọ bẹ́ẹ̀ kò dùn láti wákàtí wọ̀nyí lọ mi ò ní jẹ́ kí ọjà mọ́ màá fi magi sí má ṣe ó máa dùn má ṣe á máa dùn. Àbẹ́ni tí mo fẹ́ fẹ́ láti lò jẹ́ kó wọlé wá bá mi. Wọ́n ní kí n má fẹ́ àtẹ̀lẹ́fẹ́ ire. Ire àbí kí ṣe ire nígbà ṣọ́ọ̀nù ṣé ẹ rí nǹkan tó fẹ́ sọ tọ́jà bá dé. Ṣé ẹ rí adití àtàfọ̀jú ṣé ẹni tó bá fẹ́ra wọn wọ́n lè jùmọ̀ màá láti wù ṣó ti yé lẹ́sìn. Ṣèbí náà sọ fọ́gà pé kó fi ire sílẹ̀ wọ́n jẹ́ kó fẹ́ ìbọn torí ẹni náà pàtó pẹ̀lú ọmọṣẹ́ etí dùn nínú ọgbà ó sì kún fẹ́ bò. Ṣé wàá tó sọ yìí sí ó sì kọ́kọ́ tó bá dìde ìgbà tó kọ́ta tó bá ti dé máa sọ pé ọ̀dà bò ìwé bá ń sọ lórí ọ̀rọ̀ àánú ẹ̀fà ní sílẹ̀ ó fẹ́ ọkọ̀ ẹ̀ fẹ́ o torí pé ẹ mọ̀ pé kò sí ọlọ́run ò ṣe. Ṣé bá wọn bá gbà ní ọmọṣẹ́ ọ̀rọ̀ kò tí ì dé ìwọ̀n. Tó bá gbà ẹni tó fi dùn láyé ó fẹ́ lọ èkó àbúrò ẹ̀ ọgbà wa fi kúndà yá náà ó fi wà tó lè fi sí àwọn ọba dé máa ṣàṣìṣe ẹ ṣe àwọn ọ̀dọ́ tó dájú máa ń ṣe fẹ́ ìgbọ̀n tó bá lọ sí ẹ ti ní bẹ́ẹ̀ ó tún sọ ní kí ìlọ tó sọ ẹ bá mi sọ fún dájú mi. Ẹ ṣọ̀kan bá mi bá dájú mi sọ̀rọ̀ kan gbọ́ kí n fẹ́ re. má ṣe àjò láyà. Dájú kọ́ ire kí n fẹ́ re. Ṣé pé máa bọ́ sọ. Tọ́jà bá ti jẹ́ máa bá wọn sọ̀rọ̀ máa ṣe gbogbo ṣe ìwọ̀n ṣáàjà gbogbo yẹn ọ̀dàdẹ ẹ máa ṣe tí wọ́n yàn lọ bẹ́ẹ̀ mi náà kí ni big deal bẹ́ẹ̀ ẹ̀yàn yẹn jẹ́ wá lọ́jọ́ wá lọ́jọ́ wá lọ́jọ́. Ẹ̀mi kan bẹ́ẹ̀ ọ̀gbọ́n sọ pé ìyá kì í ẹ̀yàn lọ́bí mi bẹ́ẹ̀ kí ló wà ní pé kí ló fẹ́ arọ àbí kí ló fẹ́ àfọ́jú kò sí ìkọ̀kọ̀ tó dà kò sí àtọ̀ bẹ́ẹ̀ ìyàn lọ́bẹ̀ mi náà ẹ̀ ṣáà ló fẹ́ mi sílẹ̀ ó lè manage mi kò sí wàhálà. Nǹkan tẹ̀ ń sọ kò yé mi. Ó jòjì ẹ̀yìn ọkọ mi ọmọ lọ́yẹ́ òkè mẹ́rìndínlógún náà ń bọ nílé bàbá tó bí ẹ lọ́mọ mẹ́rin àdúró bọ mẹ́rin àkúnlẹ̀ bọ mẹ́rin àbẹ̀rẹ̀ bọ mẹ́rin yòókù lọ́yẹ́ fi ń jáde ọyẹ́ ìpara àgbẹ̀tì ẹni àbísọ́yẹ́ lọ́yẹ́ pa ọ̀rọ̀ àánú iná ni mo fẹ́ kó filẹ̀ lọ́rùn kó kí sọmọ tó lè fi ọkọ mi jọ nítorí Ọlọ́run jọ. Mami àánú wo lẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àánú kan náà ni. Àánú ìyàwó mi lẹ́ẹ̀kan fọ́ ṣákálá yẹn síbẹ̀ náà ló ṣe easy ni nǹkan tẹ́ mọ̀ pé kò lè possible. Mami àánú tẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí ìgbà tó ń gbé bóyá relationship bóyá tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ mọ̀ pé àánú ẹ mọ̀ pé mo love ẹ mọ̀ kó tiẹ̀ lè work ni ẹ wò mami tẹ́ bá ro nǹkan kan lẹ́yìn ẹ̀yìn àbúrò mi àánú yìí ló tún kù fún wa àánú tá a sọ̀rọ̀ pé yìí ló mọ bá ṣe ń jẹ ló mọ bá ṣe mu ọpẹ́lọpẹ́ àánú lára wa o ṣẹ́yìn náà mọ̀ yẹn àánú ẹ̀ lọ́wọ́ sọ fún mi pé bí a kì í kàn fi sílẹ̀ nǹkan tó bá wà ń di ọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ sọ torí kò lè rẹ̀ àti wípé ẹni tá a sọ̀rọ̀ pé yìí èmi àti àjọ ní agúmẹ̀ntì bá ti àjọ níjà ọkàn ẹ ò má mi kò lè wọ́ọ̀kì kò lè ṣe ṣe àfi tẹ́ bá fẹ́ kí n para mi. a ò lè parẹ́ ọkọ mi ó máa wọ́ọ̀kì jọ nítorí tọ́lọ́run ó possible. Mami ẹ̀yin náà mọ condition mi. Nǹkan tí mo rí pọ̀ bàbá mi ti wá ká wa mọ́lé o ó dẹ̀ lóun máa pé òun máa pa mí òun máa dáná sunlé. Bàbá àánú wa ẹ wò bàbá àánú wa o bàbá àánú ò wa o Mami do you want to lose me? No. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ lose mi ẹ wò mi I don't care mi mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀ ẹ wò Mami ẹ fẹ́ kí n para mi sí ní lọ́rùn. O lè parẹ́ ọkọ mi jọ. Tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀ ẹ wò àánú èmi àti ẹ̀ kò sẹ́ni tó lè yà wá àfi kí n fi àánú tí màá fi àánú báyìí Mami máa mọ̀nà ya para mi. But if I had known the life I was searching for was looking me right in the eye, oh. If I had known the life I was searching for was already my own.
at the ground. That's what I found when I took the ride. I realized the mountain I've been climbing is nothing but sand, yo. I didn't know I already had the answers. No, I didn't know. But if I had known, the life I was searching for was looking me